Ẹkú kalẹ̀ gbogbo ọmọ Yorùbá. Ó kí gbogbo ọmọ kò tó jíire nílé lóko káàkiri gbogbo àgbáńlá ayé. Ìyálọ́jà Bàbáládé Bálé eléyìí, ìyálé eléyìí, àǹtí ìdílẹ̀kẹ̀ bọ̀dá àkọ̀wé, gbogbo yín mo kí o. Orúkọ mi ni Lukman ọmọ Ayédáre bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà. Ẹ wá wá nǹkan fìdílé tàbí kẹ fìdílé kankan ṣẹnu kẹ́mú. Ẹ yá mi létí ìtọ̀tún kẹ fi tò sílẹ̀. Mo kí gbogbo ẹ̀yin ọ̀jọ̀gbọ́n tẹ̀ fún òótọ́ ọdún jáwé mo sì kí gbogbo ẹ̀yin ọ̀jọ̀gbọ́n tẹ̀ fún òótọ́ ọdún yàgbó. Egbò tẹ̀ ń wà kò ní ya mọ yín lọ́wọ́ o. Tọ́ búwọ́ omi láà máa gbọ́nú ilé yà ní gbọ́ búwọ́ àgbò o. Ara òní ni wá o. Ìgbà ó dẹ̀ wá lọ́rùn dẹ́dẹ́dẹ́ orí ọká ìwúlò orí ọká part 1. Ejò ní jẹ́ ọká. Ọlọ́run ọba tó sì dá ọká ó fún ní agbára tó pọ̀. Àwọn àgbàlagbà ní ẹranko tí ọká bá sọ ẹnu ọká ní kú sí. Àwọn àgbà ní ìtúnṣe wọn ní ẹranko tí ọká bá sọ ẹsẹ̀ òkè ní kú sí. Bí ọká bá jókòó ibẹ̀ ló ń jẹ ọká bá. Ẹ̀rí nǹkan báyìí. Wọ́n tó wá bọ́rọ̀ lọ, wọ́n bọ́rọ̀ bọ̀ wọ́n ní ọká kìí kú, ojú rẹ̀ ó fọ́ o. Àṣírí pọ̀ lára ọká. Láti ibi ìrú rẹ̀, téèdé gbogbo pamọ́ ara rẹ̀. Kódà ìjọ ọká wọn a máa fi dá sẹ̀ríà fún yẹn. Ṣùgbọ́n ìyẹn ò sínú gúrúùpù wa yìí ká máa sọ gbogbo orú nǹkan bẹ́ẹ̀. Àwọn ọ̀jọ̀gbọ́n a máa fi ṣe ẹgbà ẹ̀rẹ́ àtàwọn nǹkan oríṣiríṣi. Wọ́n a máa fi bá àyàn wí ayé ẹ̀ má bá wàjà o. Ọká tí a bá yọ ojú ọká méjèèjì ẹ lọ ẹgùn pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́ ẹ lọ mọ́ ìyèrè. Ẹ wá wá èso ẹ̀fọ́ gúre. Èso ẹ̀fọ́ gúre tó ti gbó dáadáa. Èso yìí ẹ dàwọn náà sojú ọlọ. Ẹ lọ papọ̀ pẹ̀lú ilé ìtúrọ̀ àtọjú ọká yìí. Ẹ máa lè sojú. Àṣírí pọ̀ mbẹ́ ọ̀rọ̀ pọ̀ mbẹ́ o. Àwa kì í lérí ògùn lórí afẹ́fẹ́. Torí pé ọgbọ́n pọ̀ nú àwọn àgbàlagbà. Bí àṣà àwọn dìndìn kan wa ní ogun orí afẹ́fẹ́ lọ kàkó ogun. Ń bọ̀ bá nígbàgbọ́ ní ogun orí afẹ́fẹ́ ó ṣe nígbàgbọ́ lórí fóònù tó ń lò. Bàbá àti ẹ ló ṣe fóònù. Ibi mọ àwọn kan ló débẹ̀. À sì ń lò ó sì ń sọ̀rọ̀. A sì ń ran níṣẹ́ ì sì ń jẹ́. Bẹ́ẹ̀ náà lọ́lọ́run fún àwọn àgbàlagbà Yorùbá náà ní ọgbọ́n àtinúdá tí ṣe ń rí bẹ́ẹ̀ dọ̀la. Orí ọká àwọn àgbàlagbà wọn a máa mú tí wọ́n bá tọ́jú orí ọká. Wọ́n lọ wá irú yọpọ̀ irúpẹ̀tẹ̀ yọpọ̀. Bákan náà wọ́n tọ́jú ògiri pẹ̀lú. Òun náà pọ̀ wọ́n kò ṣe. Ewé ahóyaya wọ́n kò ṣe. Ewé ọmọ ní gédégédé wọ́n kò ṣe. Àwọn mi àpè ní ọmọ ní gèlègélé. Ewé ọmọ ní gèlègélé yìí ẹgbẹ̀jú kẹrin pé èyí tó wẹ̀ ni o. Torí pé ọmọ ní gèlègélé yìí ọ̀kan ń bẹ tó jẹ́ pé ìtàkùn rẹ̀ ó ṣe gbògidigbògidi òun sanra. Èyí tó wẹ̀ ń wẹ̀ ní kíkirun òun gangan lójúlówó o ọmọ ní gèlègélé. Ẹ gbọ́ odidi ọ̀gá tó pé ẹ̀fikun. Ẹ gbọ́ àní ẹ kó sí. Tọ́ odidi àtàrí kan tó pé tọ́ yáàyè dáadáa ẹbí sí. Ẹ wà lọ́wọ́ bá ṣe ẹran màálù yóò tó bí mélòó kan.
eko le lori oye tanabo labe so won ti jo tan abe njo lowo oruko mi ni lukmono ma eda re babo ogbon mo blagba akiba mo ele fe dara ko mo lori whatsapp group abe fe ba mi soro da kenko ege mfun yin number meji e mo odo +234 80 3298 3298 +234 80 3298 3298 +229 54 65 1928 +229 54 65 1928 Ewo mi ejo po ba mu eti jo tan awon agbalagba mi a ma fi mara ya lo o su wi eyan le da so yin ko ma fi mu oju gbona ele mi be ko like oju gbona o su mo bu yan ju ko da sinu mi gbona ko ma se mu eyo ri ti ese ti a ba lo ki je kile o da mo yin ki je kile o da mo yin ise ida pupo olulana le ko re je o da ganrin e lo dan o e dupe fun olohun oba ere je part 1 o bi ori oka a ma tesiwaju lori e ejo ba ba dara po mo lori whatsapp group public in the private in the public ayo wa fun yin lati wo be lofe ṣùgbọ́n láǹfààní àti bèrè ìbéèrè kankan ẹjọ́ ọmọ ẹgbẹ́ ni ẹ gbọ́dọ̀ póòsì kankan sínú rẹ̀ àti stíkà ni àti fídíò ni àti líǹkì ni ẹ gbọ́dọ̀ póòsì ẹ síbẹ̀ ẹ ti gbọ́dọ̀ wọ́bẹ̀ kẹ́ máa lé obìnrin káàkiri o ẹ̀yìn ọkùnrin ẹ̀yìn obìnrin náà sì gbọ́dọ̀ wọ́bẹ̀ kẹ́ máa lé nọ́mbà ọkùnrin mọ́ káàkiri àbùkù lẹ́ẹ̀kan o ṣùgbọ́n ìgbà yẹn ti wá fẹ́ sọjọ́ bí kẹ póòsì fọ́tò yín ẹyọ kan káyọ̀ ṣàdúrà fún yín nínú gúrúpù tẹ̀ bá wà ṣùgbọ́n èyí tó jẹ́ private group owó lẹ́ fi wọ bí òun 5,000 ni wọ́n fi wọ̀ bẹ̀ ẹ sì máa san 5,000 lóṣù eléyìí àǹfààní wà fún yín láti bèrè ìbéèrè tó bá wù yín bá lórí àwọn nǹkan tá a ti fi ilẹ̀ tẹ́lẹ̀ tẹ ìgbàgbọ́yé rẹ̀ á ṣàlàyé fún ayé kéékè abẹ́fẹ́ béèrè nípa ìtumọ̀ aláyín ni àti ohun tó yẹ ṣèṣì ọ̀fẹ́ ni ẹ gbọ́yé kéékè 5,000 lẹ́ san wọlé ẹ sì máa san 5,000 lóṣù ṣùgbọ́n tẹ bá fẹ́ bèrè nípa ìrìn àjò yín owó lẹ́ san o àwọn fídíò wà kan tẹ ti gbọ́ sẹ́yìn bóyá sọ pé ń gbà wà ń bà rí gà ẹ kìíní kan 2,000 nígbà yẹn ni o ti tóbi ọdún márùn sẹ́yìn o adára fún wa o ayé wa kò ní yí ẹ lẹ́wọ̀ tẹ bá ti pe nọ́mbà mtn yẹn tí ọlọ́mi ò sí lórílẹ̀-èdè nàìjíríà nìyẹn ẹ bá mi sọ̀rọ̀ ní whatsapp ẹ máa da inú mbẹ adára fún wa o ire o nọ́mbà kejì tí mo fún yín òun nọ́mbà orílẹ̀-èdè bẹ̀nẹ̀ adára fún wa o ayé wa o kò ní yí ẹ lẹ́wọ̀ ire o ire kàbẹ̀tì. Ìmọ̀lọ́wọ́ bọ́wù fún ti pọ̀ tó.